E ku dede asiko yi o, eyin olugbo wa, iroyin perete la mu wa seti igbo yin. Boda modi na ni oniroyin yin. Ki e to gbo iroyin na lekunrere, e gbo awon koko to jeyo ni inu re. Bo tile je pe iroyin eleyi ko dun mo ni ninu papa. Lana ode yi ni Mr. Elubo Isu Sologbe, nibi ti opolopo omo ati omo mo tin se lede leyin re. Nibi isiku na, iropo bi esin debi pe elese oraye koja debi onikeke ilasan sunkun be ni gbegiri nrinsin omi gbona ati omorogun won nora won pupo ibi omi atatade o ma ni tohun ti ta oku eko ranju kan gbon ninu omi ata ojo nla na ni ojo anuje fun ilubo isu eyi ni iroyin perete boda modina ni oniroyin yi eya se o eni ko ni falorun sile abi to ba gbe mi o. Oh.